tẹ̀síwájú níbi tá à ń ṣiṣẹ́ sí. About the 9 fruits of the Spirit. Nípa èso mẹ́sàn-án ti ẹ̀mí. We have done the part 1, part Àti ṣe 2, àkọ́kọ́ àti kejì. and today we are in part 3. A wà níbi ìpele kẹta ní ọjọ́ tòní. We have treated the first fruit, which is love. A ti sọ nípa àkọ́kọ́ tó ń ta sọ nípa ìfẹ́. Number 2 is joy. Ìkejì ni ayọ̀. And today we are dealing with peace. Àwọn fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Amen. Amen. Àlàáfíà. Ọkà àlàáfíà. Amen. Amen. You know, peace is very, very important. Àlàáfíà jẹ́ nǹkan pàtàkì. Anywhere there is no peace, Kò síbikíbi tí kò sí àlàáfíà. trouble will find a way to be there. Ìṣòro máa ń wá jókòó síbi ibẹ̀ ni. But when there is peace, Kò sá nígbà àlàáfíà wà níbì kan. there will be a calmness, Ẹ máa rí wípé ìrẹ̀rẹ̀ máa wà ń bẹ̀. and there will not be killing. Kò lè sí tu ìṣòro kankan. Amen. Amen. When peace is not in any family, Sá nígbà kò sí àlàáfíà ní fámìlì kankan. there will be killing in that family. Ẹ máa rí wípé ìṣòro máa pọ̀. Amen. Amen. In the book of Revelation chapter 6 verse 4, Nínú ìwé ìfihàn, the Bible says, Báìbù sọ fún wa. peace will be taken out of the earth, Ó ní ó máa gbé àlàáfíà kúrò nínú ayé yìí. and men will begin to kill themselves. Àwọn ènìyàn máa bẹ̀rẹ̀ sí ń para wọn. Once the peace is taken out, Ní ìgbà tó ń ti gbé àlàáfíà náà kúrò, men will begin to do what? àwọn ènìyàn máa bẹ̀rẹ̀ sí ń para wọn. Killing themselves. And that's why you yourself as a human being, you need peace in your life. Òun ló ń bá wa tí a jẹ́ ẹran ara nílò àlàáfíà nínú ayé wa. So the fruit of the Spirit called peace. Èso tẹ̀mí tá ń pè ní àlàáfíà. You as a believer, Ẹni bí ẹni tó jẹ́ you ìgbàgbọ́. must work and make sure that it develop in your life. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ tẹ́ máa mọ̀ wípé àlàáfíà yóò ń ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ. Some people, they are troublemaker just naturally. That is how they were created. Àwọn kan wà tó jẹ́ wípé ìṣòro pọ̀ nínú àtọ́rí pé wọ́n máa wá jàkadì ní gbogbo ìgbà ni. And let me listen to me. You may born like that, Bóyá ó lè bí ẹni rẹ bẹ́ẹ̀. but it's not accepted in the Christendom to continue like that. Ọ̀gbà nínú Kìrìsìtẹ́nì wípé kẹ́ ẹ máa bínú ní gbogbo ìgbà. Because a man who can be causing trouble always, Ẹni tó jẹ́ wípé wàhálà ló máa ń fa ní gbogbo ọjọ́. anywhere he enter, there must be a trouble. Gbogbo ibi tó wọ̀ bá ìṣòro gbọ́dọ̀ wá síbi bẹ̀. He don't have anything at all to make peace. Kò ní nǹkan pé ọjọ́ báyìí pé àlàáfíà gbọ́dọ̀ wà níbi bẹ̀ fún un. Such person, Ẹni bẹ́ẹ̀. if he claim to be born again, Sani pé ó máa ń sọ wípé ó fẹ́ di àtúnbí. his salvation is questionable. They can still question that his Ìgbàlà salvation. rẹ̀ ó máa ṣe ní àbàwọ́n kékeré Because níbùkún. Jesus himself is a prince of peace. Torí wípé Ọlọ́run fúnra rẹ̀ ó jẹ́ ọ̀nà bàbá àlàáfíà. Amen. And when he dwell in you, Sani pé ó ń gbé nínú èèyàn. you must manifest peace. Ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé ìgbé ayé àlàáfíà. Galatians chapter 5 verse 22 as our text. Ṣùgbọ́n èso tí ẹ̀mí ní ìfẹ́, The fruit of the Spirit is love, ayọ̀, joy, àlàáfíà. peace. Amen. Amen. Praise the Lord. Amen. So we are in number 3 now, which is a peace. Àwọn nípele kẹta tó ń pè ní àlàáfíà. And peace must be the instrument that you as a believer you must be using among the unbelievers. Àlàáfíà gbọ́dọ̀ jẹ́ ohun iṣẹ́ tí a gbọ́dọ̀ lò bí ẹni onígbàgbọ́. If you don't have the fruit of the Spirit called peace Sánígbà àní èso tẹ̀mí tó ń pè ní àlàáfíà. as a child of God, Bí ọmọ Ọlọ́run, number one thing that will be a problem nǹkan àkọ́kọ́ tó máa jẹ́ ìṣòro fún ẹni bẹ́ẹ̀ ni wípé is your marriage. ní ìgbéyàwó rẹ̀. Amen. Amen. Because the absence of peace in the life of the woman or the man, the marriage cannot hold. Ìjàmbá ti àlàáfíà ni wípé sánígbà kò sí nínú ayé obìnrin tàbí nínú ayé ọkọ náà, ilé bẹ́ẹ̀ kò ní tòrò. And if you have not married, Sánígbà ẹni bẹ́ẹ̀ kò tí ì fẹ́ ọkọ tàbí kò tí ì fàyà. relationship will seem to be broken with you Ẹ máa ní always. wípé ìgbà tí ẹ̀yin ṣe boyfriend and girlfriend ìṣòro máa wà níbẹ̀ ní gbogbo ìgbà.
because you can't make peace. Torí wípé àlàáfíà ò sí And lọ́dọ̀ the yín. fruit of peace is not developed in you. Torí wípé èso ti ẹ̀mí tá ń pè ní àlàáfíà kò farahàn nínú ayé yín. Matthew chapter 5, Ìwé Matthew 5 verse 9. verse 9. The book of Matthew chapter 5, verse 9. Matthew chapter 5, verse 9. Blessed are peacemakers. He said, blessed are the peacemakers, for they shall be called the children of God. Yes. Alábùkún fún ni àwọn onílàjà. Nítorí ọmọ Ọlọ́run ni a máa pè wọ́n. Hallelujah. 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 He said, blessed is the peacemakers. Wọ́n ní alábùkún fún àwọn onílàjà. He said, they will call them the sons of God. A máa pè wọ́n ní ọmọ Ọlọ́run. Now, if you are not a peacemaker, Tani bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kò kí ń làjà fáwọn èèyàn. who is your father? Tani bàbá rẹ̀? Amen. Are you Amen. listening to me? Yes. Amen. Amen. The Bible says, blessed are the peacemakers. Báìbù sọ fún wa wípé ìbùkún ni fún àwọn onílàjà. He said, they shall be called the sons of God. Wọ́n máa pè wọ́n ní ọmọ Ọlọ́run. Now, if you are not a peacemaker, Tani bẹ́ẹ̀ wá jẹ́ ẹni tó máa ń làjà nǹkan. who is your father? Tani bàbá rẹ̀? Amen. Amen. Hallelujah. Hallelujah. Because Jesus Christ is the Prince of Peace. Bàbá Ọlọ́run wa jẹ́ bàbá onílàjà. And for you to manifest peace, Fún ẹni bẹ́ẹ̀ láti fi gbé ìgbé ayé àlàáfíà. for you to bear the fruit of peace, Bẹ́ẹ̀ máa gbé ìgbé ayé ìrọ̀rùn àlàáfíà. kí ẹ lè so èso Bẹ́ẹ̀ lè so èso àlàáfíà. you must be in Jesus and Jesus must be in you. Gbọ́dọ̀ wà nínú Ọlọ́run tí Ọlọ́run máa wà nínú rẹ̀. Without Jesus, nothing like peace in your life. Sani bẹ́ẹ̀ ni Ọlọ́run àlàáfíà kò sí ní ayé rẹ̀. Because Jesus is the carrier of peace. Ọlọ́run fúnra ẹ̀ ló máa ń gbé àlàáfíà. And when he dwell in you, Sani tó ń gbé nínú èèyàn. you will have peace in you Ẹ máa ní àlàáfíà nínú rẹ̀. and have it to manifest it to the world. Ẹ máa fi ọgbọ́n fi wọn ayé gbé àlàáfíà ń jọba. He said, blessed are the peacemakers. Wọ́n ní wípé àlàáfíà fún àwọn onílàjà. He said, they shall be called the sons of God. Àwọn ọmọ àjọ ọmọ Ọlọ́run. 2 or 3 people, they are fighting. Èèyàn méjì tàbí èèyàn mẹ́ta ń jà. And you came into their midst. Ẹ wá dé àárín wọn. And instead of you to calm down the trouble, Nígbà tí wọ́n máa jẹ wípé kí wọ́n jẹ́ ọjà ìkólà pé máa sọ pé ẹ dá ọ dúró. you raise it up Ẹ again. wá gbé sókè. And serious fight Ẹ wá began. bẹ̀rẹ̀ sí í ṣe pé ọjà tó bá tún tóbi tún bẹ̀rẹ̀ sí. And you call yourself a child of Ẹ wá God. ń pe àwípé ọmọ Ọlọ́run. You are an agent. Ẹ jẹ́ ìránṣẹ́ ìṣù. Amen. Ẹ jẹ́ ìránṣẹ́. Amen. Amen. You must learn how to make peace in the midst of trouble. Ẹ gbọ́dọ̀ máa kọ́ bó ṣe máa ń làjà nígbà tí ìṣòro pọ̀. Don't be a trouble to someone's marriage. Ẹ má lọ jẹ́ ìṣòro fún ẹni ìgbéyàwó ẹnìkan. Don't be a trouble to someone's family. Ẹ má lọ jẹ́ ìṣòro fún fámílì ẹni tó máa ń làjà. That is what Jesus wants for every one of us. Nǹkan tí Ọlọ́run fẹ́ fún gbogbo èèyàn nínú ayé yìí nìyí. Don't be a troublemaker. Don't be a trouble to the church that you are Ẹ attending. má lọ jẹ́ ìṣòro fún ìjọ tẹ̀ ń jọ́sìn. Don't be a trouble to your husband at home. Ẹ má lọ jẹ́ ìṣòro fún ọkọ tẹ fẹ́. Ṣé ìṣòro ẹ máa ń gbà bí wàhálà? Wàhálà. Iṣẹ́ kan náà ló ń ṣe. Amen. Don't be a trouble to your wife at home. Ẹ má lọ jẹ́ wàhálà sí ìyàwó ẹ̀ Don't be lọ́rùn. a trouble to your husband at home. Ẹ má lọ jẹ́ wàhálà fún ọkọ ẹ̀ As nílé. a matter of fact, some women like trouble. Àwọn kan ká má sọ tòun ká má parọ́. And when they draw the trouble and the trouble come. When they draw the trouble and the trouble come. Àwọn ìyàwó kan wà wọ́n máa ń lọ lẹ́kì wàhálà. Kò sẹ́ni pé ó fà á tí ó dé tán. They are the first that will be crying. Àwọn náà ló máa bẹ̀rẹ̀ tún dé. But they are the one who caused the trouble. Àwọn náà fà á o tí wàhálà yìí dé. If you are like that, you need to repent. Sani pé ìwà bẹ́ẹ̀ tètè ronúpìwàdà. Because the one who you are carrying called Jesus Ẹni tẹ́ ẹ gbé tá ń pè ní Jésù. is the Prince of Peace. Ó jẹ́ bàbá And he alálàáfíà. said he dwell in you Ó ní ó ń gbé nínú wa. and you dwell in him. Òun náà tí àwa náà ti ń You gbé have nínú the rẹ̀. peace, but you are the one who is killing the peace. A ní àlàáfíà fúnra wa là ń pa. Yes. Because when you take a matter with full force, Sani pé ẹ gbé ọ̀rọ̀ kan pẹ̀lú ipá.
The spirit of peace will tell you, ẹ̀mí àlàáfíà máa sọ fún wípé ẹ ṣe dẹ́dẹ̀. take it easy, ẹ ṣe dẹ́dẹ̀. take it easy. ẹ ṣe. But you say no. ẹ máa sọ pé lára. You roar like thunder. ẹ máa bẹ̀rẹ̀ sí í pariwo bí àlá. Then trouble will come. àìṣòro máa dé. Let us work on ourselves. ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ara wa. I told you that the gift of the spirit can be acquired by prayer, fasting, reading the word of God. Your spirituality, the gift of the spirit can be manifested. wọ́n ti sọ fún ọ wípé ọgbà pé kọjá wípé a lè máa gbàdúrà a lè máa gba àwọn ìbò tẹ̀mí ó lè máa fara hàn ní oríṣiríṣi. But the fruit of the spirit need your attention. You will èso work tẹ̀ on it. àwọn èso tẹ̀mí ó nílò ara wa bí a ṣe fara rẹ̀ sí ló fẹ́ ṣiṣẹ́ sí i. Yes, that is how that one begin to grow in your life. Amen. Amen. So don't be a trouble to your husband ẹ at má home. jẹ́ wàhálà sí ọkọ yín lọ́rùn And nílé. don't be a trouble to your wife at home. ẹ má lọ di wàhálà sí ìyàwó ẹ lọ́rùn nílé. Learn how to make peace ẹ gbọ́dọ̀ kọ́ bó ṣe máa ń gbé ìgbé ayé àlàáfíà in your marriage. nínú ìgbéyàwó wa. And learn how to make peace among your children. agbọ́dọ̀ máa kọ́ bó ṣe máa ń gbé ìgbé ayé àlàáfíà láàárín àwọn ọmọ yín. Do you know that some mothers they can scatter their children? ẹ mọ̀ wípé àwọn ìyá kan wà wọ́n lè tú àwọn ọmọ ká. Especially if they have children that used to give them money. sani pé wọ́n á ní ọmọ kan tó máa ń fún ọ ní owó dáadáa ju ẹni One kejì that lọ. does not bring money will become a devil. ẹni tí kò mú owó wá láyéláyé ó ti di ìṣù sí wọn lọ́rùn. And he begin to say all kind of things. ọmọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oríṣiríṣi sọ́mọ létí It's not good. kò dára. And if you are a child of God, sani pé ẹ jẹ́ ọmọ ọlọ́run ní tòótọ́ in that level, ẹ má gbé ìgbé ayé tá à ń sọ. you can't continue in such behavior ẹ lè tẹ̀lé ẹ lè máa rìn ní ìlànà tá à ń sọ̀rọ̀ sí. and be blessed. ẹ máa ní àwọn ẹ máa jẹ́ ẹni ẹ tó ní ẹ máa ní òbùkún. Ẹ lè jẹ́ ẹni ìbùkún. You can't be blessed. ẹ lè rí ìbùkún gbà. When you become a troublemaker, you are causing trouble within your children. sani pé ẹ ń dá wàhálà sílẹ̀ láàárín àwọn ọmọ tá à ń bí gan. You can't be blessed. ẹni bẹ́ẹ̀ kò lè jẹ́ Because after you have gone, nígbà tẹ́ ti lọ tán. the fight that you have created on the ground ìjà tẹ́ ti dá sílẹ̀ fún àwọn ọmọ. will continue. ìjà náà máa tẹ̀síwájú. Amen. amen. I pray wọ́n ń gbàdúrà. that this fruit called peace èso tá ń pè ní àlàáfíà will yìí. manifest in our life in ó the máa name of rìn Jesus. láàrin wa ní orúkọ ti Jésù. When we are not walking in peace, nígbà tí a ti ń ṣiṣẹ́ nígbà we àlàáfíà. are not making peace. àgbé ìgbé ayé àlàáfíà. One thing that will be showing in our life nǹkan ẹ̀kan tó máa fara hàn nínú ayé wa ni wípé is because peace itself will depart from our life. àlàáfíà fúnra ẹ̀gbọ́n máa kú ẹ̀rù máa jáde kúrò lọ́dọ̀ wa. You yourself will be full of trouble both left and right fúnra everywhere. ẹ̀gbọ́n máa rí wípé ìṣòro pọ̀ ní ẹ̀yìn wájú àti gbogbo If you mẹ́rẹ̀ẹ̀rin. don't allow him to dwell in torí you, wípé àfùn láyè láti fi jókòó sínú ayé wa. you will see that he will go away from you. ẹ máa rí wípé ó máa kúrò nínú ayé And rẹ. that's why Jesus told the disciples, he said, when you came to any house, báìbù ló ní Jésù Kristi fi sọ fún ọ wípé sáré bí adé ilé kan. he said, you say, peace be unto that house. wọ́n ní àlàáfíà ti wà nínú ilé náà. Àlàáfíà fún ilé náà bí. àlàáfíà fún ilé náà. And he said, if there is a source of peace in that house, wọ́n ní pé wàá rí ọmọ àlàáfíà kan. the peace will rest upon him. wọ́n ní àlàáfíà náà máa jọba lórí ọmọ náà. If it is not, wọ́n ní kò sáré pé kò wá sí ọmọ àlàáfíà your kan níbẹ̀. peace will return back to you. wọ́n ní àlàáfíà tẹ gbé débẹ̀ wọ́n máa padà sọ́dọ̀ ẹni tó kó wá. Now, if you are a son and you don't have a peace in that home, sáré pé wàá jẹ́ ọmọ kan ní ilé tá à ń sọ tí ẹ̀ wá jẹ́ ọmọ àlàáfíà níbi bẹ̀. and the sons of peace they came ọmọ àlàáfíà wá dé. and they release peace to that wọ́n house, wá gbé àlàáfíà náà sí ilé náà. the peace will not land upon you. wọ́n ní àlàáfíà náà kò lè balẹ̀ àwọn tó wà You níbi will bẹ̀. lack the peace. ẹni bẹ́ẹ̀ máa kùnà The peace àlàáfíà. will return back to those who is carrying the peace. àlàáfíà máa padà sọ́dọ̀ àwọn tó gbé àlàáfíà wá tẹ́lẹ̀. In the book of John chapter 15 verse 5, nínú ìwé Jòhánù 15 Jesus Christ said, Jésù Kristi sọ fún he wa. said, be in me wọ́n ní kẹ́ ẹ máa gbé nínú mi. and I will be in èmi you. náà máa gbé nínú yín. Ṣé ti wá mẹ́rin Yorùbá? Yes. Verse 5. Èmi ni àjàrà, Uh-huh. ẹ̀yin ni ẹ̀ka, Yes. ẹni tí ó gbé inú mi, Uh-huh. àti èmi ní
nínú rẹ̀. Yes. Òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Aha. Nítorí ní yíyára kúrò lọ́dọ̀ mi. Yes. Ẹ kò lè ṣe ohun kan. Hallelujah. Hallelujah. He said he is the vine. Ó ní èmi ní èso. He said you are the branches. Ẹ̀yin àjàrà. And he said anyone who lives inside me, Ó ní gbogbo ẹnikẹ́ni tó ń gbé nínú mi. he will bear much fruit. Ó máa so èso púpọ̀. But anyone who decided to depart from him, Ẹni tó wá ṣetán ní kó fẹ́ kúrò lọ́dọ̀ mi. he said you will not bear any fruit. Ẹni bẹ́ẹ̀ kò ní so èso kankan. Amen. Amen. Hallelujah. Hallelujah. What it means is that if you, Nǹkan tó túmọ̀ sí wípé sáyé pé ẹ̀yin. if you have not received Jesus into your Sáyé pé life, ẹ̀ tí gba Jésù sínú ayé rẹ tẹ́lẹ̀. you can't manifest anything like peace. Ẹ̀ ní farahàn bí àlàáfíà You kankan. can't see any peace. Amen. Amen. There is no peace in this world. Ẹ lè rí àlàáfíà kankan. Amen. Amen. Kò sí àlàáfíà kankan nínú ayé yìí o. Inú Jésù ni àlàáfíà wà. Hallelujah. Hallelujah. With the news that we are hearing here Ní and there, gbogbo news tá ń gbọ́ kiri ìròyìn tá ń if the gbọ́. peace of God is not in you, Sáyé pé àlàáfíà Ọlọ́run ò sí nínú wa. someone can go and commit suicide. Ẹnìkan lè lọ pokùnso. Amen. Amen. So Jesus said he is the vine. Báìbù sọ fún wípé Ọlọ́run ni òun ni àjàrà. And he said anyone who dwell in him Gbogbo ẹnikẹ́ni tó ń gbé nínú and rẹ̀. him dwell in him, Òun náà á tún gbé nínú he ẹni said náà. he will bear much fruit. Ẹni bẹ́ẹ̀ máa so èso He will púpọ̀. bear the fruit of the spirit. Ó máa so èso ti And he ẹ̀mí. said anyone who decided to take himself out Ẹni of tó it, wá rò wípé òun fẹ́ kúrò lọ́dọ̀ òun. he said he cannot do anything. Ẹni bẹ́ẹ̀ kò ní ṣe ohunkóhun. He cannot manifest the life of God. O kò lè fi ìmọ́lẹ̀ Ọlọ́run He hàn. cannot manifest the life. O kò lè fi ìgbé ayé Ọlọ́run The hàn. peace of God cannot manifest in him. Àlàáfíà Ọlọ́run kò ní farahàn nínú ayé ẹni If bẹ́ẹ̀. you want peace in your life, Sẹ́nígbà nìkan fẹ́ àlàáfíà nínú if ayé you want rẹ̀. peace in your marriage, Sẹ́nígbà fẹ́ àlàáfíà nínú ìgbéyàwó wa. hold on to Jesus Ẹ very wá well. sọ́dọ̀ Ọlọ́run dáradára. Hold on to Jesus Ẹ very dúró well. de Ọlọ́run He is the dáradára. Prince of Peace. Òun ni ọba àlàáfíà. Make that home to settle down in peace. Ó lè mú ilé bẹ́ẹ̀ kó lè jókòó sórí àlàáfíà. Hallelujah. Hallelujah. You know, something used to happen that sometimes I will laugh. Àwọn kan máa ń ṣẹlẹ̀ nígbà kan tí dáàdi máa fi rẹ́rìn-ín. Amen. Amen. Some people will go and load themselves with alcohol. Àwọn kan máa lọ síbi kan tó máa lọ mu ọtí para. When they drink it in peace, Nígbà tó ń mu ọtí ní ìrọ̀rùn tán, then they will now end it with fight. àwọn máa fi ìjà ló máa fi parí ẹ̀. Hallelujah. Hallelujah. Because anywhere alcohol is domiciled, trouble is there. Gbogbo ibikíbi tí ọtí ti lọ jókòó sí ìṣòro ti wà ń bẹ̀. If you are living on alcohol, Sani pé tó bá jẹ́ pé ẹ̀ ń gbé nínú kí ni ẹ máa ń pè ọtí you will see that fight, you will be creating fight after you have finished ẹ máa drinking. rí wípé nígbà tí ẹ mu ògógóró tán ìṣòro máa tẹ̀lé ẹ ní Some oríṣiríṣi. people become trouble to their wife today just because they know how to drink alcohol. Torí pé àwọn kan ti di ìṣòro sí àwọn ọlọ́run báyìí torí pé wọ́n mú bó ṣe máa mu ọtí para. Because anytime you drink any small provocation, you want to react. Nígbà tẹ́ ẹ mu ọtí tán láti pé ìṣòro kékeré dìde báyìí ẹ máa bẹ̀rẹ̀ sí farahàn ni. But when you dwell in Jesus Bọ́sá nígbà ń gbé nínú Jésù and he dwell in you, tí Jésù náà ń gbé nínú you yín. will bear the fruit of Ẹ peace. máa so èso àlàáfíà. Bear the fruit of peace. Ẹ máa so èso àlàáfíà. Peace will dwell in you. Ẹ máa rí pé àlàáfíà náà gan máa ń gbé nínú yín. John chapter 16. Ìwé Jòhánù 16. Open the book of John. Ẹ ṣí ìwé Jòhánù Chapter 16 verse 33. 16:33. Yes. So that in me Yes. you may have peace. This world Yes. will have trouble. But take heart, Yes. overcome the world. Praise the Lord. Hallelujah. Yes, yes, wà bẹ̀. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀. Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà Yes. nínú mi. Nínú ayé. Yes. Ẹ yóò rí ìpọ́njú. Ṣùgbọ́n ẹ tún dúpẹ́. Yes. Mo ti ṣẹ́gun ayé. Hallelujah. Hallelujah. In whom you will have the peace. In Jesus you will have peace. Nínú Ọlọ́run, nínú Jésù la máa ní àlàáfíà. But in the world, Mẹ nínú ayé, trouble,
ìṣòro is filled in the world. wàhálà pọ̀ nínú ayé. But in Jesus, Bọ̀ nínú Jésù Kristi, you will find peace in Him. ẹ máa rí àlàáfíà nínú You rẹ̀. will find peace in Ẹ Him. máa rí àlàáfíà nínú rẹ̀. Happiness will be in you. Ìdùnnú máa pọ̀ nínú ayé yín. Alcohol cannot bring total happiness. Ọtí kò lè mú ìdùnnú ọ̀pọ̀lọpọ̀ fún wa. Amen. Amen. It's just a season for some hours. Wọ́n ní àkókò kan ló ń máa lò. It will go out Òun from náà you. máa ti kúrò ní ojú wa. And your own trouble will come back Ẹ máa again. tún wá rí wípé gbogbo ìṣòro tó ń ṣe ẹtẹ́ ló tún padà wá. Amen. Amen. Some people will say, I don't want to think. I have too much thing to think. Let me Àwọn go kan and ní drink. wípé mẹ́mọ ìrònú ti pọ̀jù nínú nínú orí mi, jẹ́ kí n lọ mu ọtí díẹ̀. When you drink it and you begin to rejoice, very soon the alcohol will go away from you. And Dání your pé lọ mu eyes ọtí will náà clear. tẹ́ bá bẹ̀rẹ̀ sí í ṣe àjọyọ̀. Ìgbà díẹ̀ ló máa ká kúrò lójú rẹ̀ gbogbo nǹkan tó ṣe ẹtẹ́. But when you sing for Jesus Bàbá nígbà wá Jésù and Kristi He wá. enter you Tó ń gbé Jésù wọ and He nínú begin to rẹ̀. dwell in you, Tó bẹ̀rẹ̀ sí í gbé nínú rẹ̀. you will find a peace Ẹ máa rí àlàáfíà that no man èyí tí ẹnìkan can explain it. èyí tí kò lè túmọ̀ Do fún you know that when Jesus was traveling with His disciples Ẹ máa mọ̀ nígbà tí Jésù Kristi ń lọ pẹ̀lú àwọn ọmọ yìí rẹ̀. and they were traveling to another country, Wọ́n lọ sí nínú nígbà Along tí the way. àwọn ní ọ̀nà bàtàn lọ. there is a storm, Ìjì dìde and everywhere gbogbo ibikíbi. breeze was blowing. Atẹ́gùn yìí pọ̀. The boat, Ọkọ̀ ojú omi ń jó ń wò mí. water was entering the boat. Bẹ́ẹ̀ ni omi náà kó sínú ọkọ̀ ojú Upon omi. the whole trouble that is going on, the Ní Bible gbogbo says ìṣòro tó ń lọ bá Jesus lie down in the boat, Wọ́n ní Báìbù sọ fún mi pé Jésù sùn sínú ọkọ̀ ojú and He omi. also put on pillow Ó tún wá gbé òpìlò and is resting. ó ń sinmi. Tell your neighbor, Sọ fún ẹni tó wà no lẹ́gbẹ̀ẹ́. matter trouble that you find yourself, Bóyá gbogbo ìṣòro tẹ̀lé bára rẹ̀. Jesus is able to make peace. Ọlọ́run ti ṣetán láti yanjú rẹ̀. Is ready to make peace. Ọlọ́run ṣetán láti Is able to make ó peace. ṣetán láti gbé Jesus stand up. rẹ̀. Jésù wá dìde. And He stretched forth His hand. Ó wá nawọ́ rẹ̀. He said, peace be still. Ó ní pé àlàáfíà fún un. And the Bible says, Ó ní Báìbù sọ fún wa. there was great calm. Ó nígbà tó sọ lẹ́sẹ̀kẹsẹ̀ níjì dúró. I pray for somebody Wọ́n gbàdúrà that fún any ẹnìkan. trouble that the enemy has set you Pé in, gbogbo ìṣòro tí ọ̀tá ti tà sí in wa. order to destroy your life, Láti fi ba ayé wa in jẹ́. order to sink the boat of your marriage, Ètò láti fi gbé ọkọ̀ ojú omi in ìgbéyàwó sí order omi. to sink the boat of your life, Ètò láti fi ba ayé wa jẹ́. peace will be still in the name of Jesus. Ìjọba lórúkọ Jésù. Peace will reign there in the name of Jesus. Ìjọba ní ibẹ̀ ní orúkọ So you need Jesus in your life in order to have the peace of God in your A life. nílò Jésù nínú ayé wa láti ní àlàáfíà nínú ayé If wa. you are a child of God, Sani pé ẹjọ́ ọmọ Ọlọ́run you tòótọ́. must try to be an agent of Ẹ peace. gbọ́dọ̀ jẹ́ ọ̀gá àlàáfíà. Everywhere you go, Gbogbo ibi tẹ́ ẹ lọ in pátá. the midst of trouble, Níbi tí ìṣòro pọ̀. you must be creating peace among those who are Ẹ fighting. gbọ́dọ̀ máa ṣe kí àlàáfíà kó jọba nínú àárín àwọn tó ń jà. Amen. Amen. If you are not making peace amongst those who are fighting, Ká ní pé ẹ lọ jẹ́ kí àlàáfíà kó jọba láàárín àwọn tó ń jà. you are not yet performing the work that Jesus has delivered into your Ẹ tí hand. ṣetán láti fi ṣiṣẹ́ tí Ọlọ́run gbé sí wa lọ́wọ́. You must be making peace. Ẹ gbọ́dọ̀ máa jẹ́ ní tó Let máa peace gbà reign in your lábẹ́. heart. Jẹ́ kí àlàáfíà náà kó máa jọba Let peace nínú reign in ọkàn your wa. marriage. Jẹ́ kí àlàáfíà kó máa jọba nínú Let ìgbéyàwó peace wa. reign in that your office. Jẹ́ kí àlàáfíà kó jọba níbi iṣẹ́ wa. Don't be a troublemaker. Ẹ má jẹ́ ni tó máa ń gbé ìṣòro Don't be kiri. a troublemaker. Ẹ má jẹ́ kí ni tó ń gbé ọ̀hánà The fruit kiri. of the Spirit is for anyone who have given his life to Jesus. Èso ti ẹ̀mí ó wà fún gbogbo ẹnikẹ́ni tó gbé ayé ẹ̀ fún Jésù. And you must work on yourself and to see that they are manifesting in your Ẹ life. gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ayé yìí tẹ́ máa mọ̀ wípé ó ń ṣiṣẹ́ nínú ayé A rẹ̀. brother carry a matter of somebody and report it to you. Ọkùnrin kan ló wá gbé ọ̀rọ̀ ẹnìkan gbé wá síwájú rẹ̀. And instead of you to calm down the matter, Fún ìwọ láti ṣe pé ìrọ̀gbó lọ sílẹ̀. you put more Ẹ fire. bá bẹ̀rẹ̀ sí ń gbóná sí díẹ̀. You put more Ẹ bá fire. bẹ̀rẹ̀ sí ń gbóná sí díẹ̀. A sister came with another person issue and gave it to you. Arábìnrin kan ló wá sọ́dọ̀ rẹ̀ tó gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ wá sọ́dọ̀ rẹ̀. And you can't make peace. Ẹ wá lè jẹ́ kí àlàáfíà kó jọba níbi You rẹ̀. put more trouble. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń gbé ìṣòro Some sí. people can create trouble even in the church.
àwọn kan lè gbé ogun dìde sí ní church, ìṣòro sí ní church. They don't have time to pray. Ní àkókò láti fi gbàdúrà. They don't have time to make peace. Ní àkókò láti jẹ́ kàlàáfíà kó jọba. What they be looking is those who offend them. Nǹkan tó máa wá kiri ni wípé ẹni tó lè ṣẹ̀ wọ́n. The way they look at them. Ọmọ ìwé ó ṣe wò wọ́n. The way they talk to them. Bó ṣe sọ̀rọ̀ sí wọn. The way they behave them. Bó ṣe hùwà sí. Offense Ọmọ everywhere. wípé ní báyìí ṣẹ̀mí lágbájá ṣẹ̀mí lágbájá ṣẹ̀mí You lọ́wọ́ are not making peace. ẹni bẹ́ẹ̀ kò tí ì gbé ìgbé ayé You are making trouble. ìṣòro ló ń bá wálẹ̀. So if you want peace to reign in anywhere you are, Sánibẹ̀ fẹ́ wípé àlàáfíà kó jọba ní gbogbo àyíká wa. let your eyes be taken away from offense. Jẹ́ kí ojú àkó gbé kúrò níbi pé ní báyìí ṣẹ̀mí If you want peace to reign in your marriage, Sánibẹ̀ fẹ́ wípé àlàáfíà kó jọba nínú ìgbéyàwó wa. not everything that your wife did that you will react to. Kò ṣe gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ ṣe lè máa dìde sí pé kí ló Not ṣe. everything that your husband did you will react to. Kò ṣe gbogbo nǹkan tí ọkọ ẹ̀ ṣe ló máa dùn ẹ́ nínú. Amen. Amen. Ẹ̀yin ẹ̀bìnrin ẹ̀gbọ́n mi ní sí o. À ń kọ́ ìsìn. Mo mọ̀ pé ẹ̀ ń bínú ṣùgbọ́n ẹ má bínú. Hallelujah. Hallelujah. Amen. Amen. If you want to take note of what your husband have done to you, Ká ní pé ẹ fẹ́ kọ gbogbo nǹkan tí ọkọ wa ti ṣe fún wa nípa fẹ́ kọ lẹ́nu. the marriage will not work. Ìgbéyàwó kò ní tò. If you want to note down everything that your wife did to you, Ká ní pé bẹ̀rẹ̀ sí kọ nǹkan tí ìyàwó náà ti ṣe fún ọkọ sílẹ̀. it will not work. Ìgbéyàwó kò ní tò. And if you from here go to Sokoto go and marry another one, it will not work. Ká ní pé a kúrò níbí gan lọ sí Sókótó ìdílé lè máa lọ bá ń bẹ̀. So in order for peace to reign in that marriage, Fún àlàáfíà láti jọba nínú ìgbéyàwó tá à ń sọ yìí. let your eyes be removed from offense. Jẹ́ kí ojú rẹ̀ kó kúrò wípé ẹni báyìí ṣẹ̀ mí. Because a living thing too cannot live together without offense. Torí pé nǹkan àyè kò lè gbé tí kò lè sí wàhálà. Amen. Amen. Even Jesus say offense must come. It must surely Nígbà come. gbogbo Jésù gan sọ fún wa wípé ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ wá wa gbọ́dọ̀ ṣẹra wa. But if you are the one who always look for trouble, Nígbà ilẹ̀ máa tètè gba fa wàhálà ẹ̀ wá sí. Jesus say woe to that one that will bring that will be bringing the offense. Báìbù sọ fún wa wípé ìgbé ni fún ẹni tó máa ń gbé wàhálà wá ní gbogbo ìgbà. So if you are here Sánígbà ẹ̀wà bí. and you never think of making peace at all, Tí wàá ronú ọjọ́ kan wípé jẹ́ kí àlàáfíà báyìí kó máa jọba. do you know that some men now they stay outside Àwọn ọkùnrin kan nísìnyí wà níta lọ́hùn. when they close work? Nígbà tó ń kúrò níbi They iṣẹ́, will not come home on ọ̀rẹ́ time. wálé ní àkókò. They will come home around 11, Ọmọ adélé ní 11. some by 12. Àwọn kan ní 12 òru. And as they are coming, they already drink all kind of. Nígbà tó ń bọ̀ wọ́n ti mu ọtí para tán. So they will just lie down Nígbà tó ń wọlé bá wọn sùn straight lẹ́gbẹ̀ẹ́. because they have hot pepper in their house Torí wípé wọ́n ti ní ata tó gbóró nínú that know not peace at all. ètò jẹ́ wípé ọ̀hún kan tó jẹ́ àlàáfíà. Because they know if they come home and sit down, Wọ́n mọ̀ wípé sánígbà òun wá sílé wá jókòó ní ìṣẹ́jú kan. the woman will raise 3 questions. Ẹ̀kọ́ obìnrin náà máa béèrè ọ̀rọ̀ mẹ́ta lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. And those 3 questions will not fail to bring Ọ̀rọ̀ fight. mẹ́ta kòrèkòrò láti fi mú márùn-ún mi jáde. Ọ̀rọ̀ mẹ́ta yóò gbọ́dọ̀ mú ìjà wá. Ó gbọ́dọ̀ mú ìjà wá. Tí méjì bá tẹ̀ fail ẹyọ kan ìjà wá. And you will see some men sit down for outside. They will just be with their friends discussing. Ẹ máa rí pé ọkùnrin kan máa jókòó síta pẹ̀lú ọ̀rẹ́ wọn tó máa rojọ́. Because home is hot. Torí wípé ilé gbóná. Some women when they hear their woman their husband die Àwọn or ìyàwó kan wà sáti tó ń rí wípé ọ̀kadà kẹ̀. even the whole children will run from parlour to in fact some of them will go to bathroom. Àwọn kan wà sáti tó ń gbọ́ pé mọ́tò ọkọ̀ ọdún tàbí ọ̀kadà ọkọ̀ ọdún gbogbo wọn pátá máa ti sá kúrò ní pálọ̀ tó máa wọ bedroom lọ. Let me tell you that man is a troublemaker. Ọkùnrin tá à ń sọ yìí ó jẹ́ni tó ní wàhálà Not a lọ́pọ̀lọpọ̀. peacemaker. Òun ó jẹ́ni tó ní wàhálà yẹn pọ̀ gan. Some people marriage scatter or they can't hold that marriage cannot hold because they can't maintain peace. Àwọn kan wà wípé ìgbéyàwó wọn kò tòrò torí wípé ọmọ kan tó ń jà lábẹ́ Every marriage get their trouble o.
gbogbo gbéyàwó ló ní wàhálà wọn. Let me tell you the truth. Jẹ́ kó sọ tòótọ́ fún When wa. you say someone, my wife is very good, it can't be 100% good. Ọkọ máa ń sọ wípé ìyàwó mi jẹ́ ó gùdù dáadáa, ó jẹ́ ní tó dára, My kò lè jẹ́ husband is 100. very good, it can't be 100% good. Pé márèjì mi tòró dùn, kò lè jẹ́ 100. Marriage is a company Márèjì jẹ́ ilé iṣẹ́. that both of you are managers. Tí àwọn méjèèjì jẹ́ márèjà nínú That ẹ̀ must ọ̀gá. be managing it till Tá a máa the bẹ̀rẹ̀ sí day márèjì wa of. títí di ìgbà tí àkókò tó. So if you refuse to manage your own part, Sánígbẹ́ wa kọ̀ láti fi mánéjì ibi tí wọ́n gbé fún ẹ. the thing will not hold. Ẹ máa mọ̀ wípé kò ní If I fail ṣiṣẹ́. to manage my own part, Sánígbẹ́ ọkùnrin náà kọ̀ láti fi the ṣe thing will parẹ́. not hold. Ẹ máa rí pé kò You ní know lọ. what you do to your husband and you always angry. Kí mo nǹkan tí ẹ máa ń ṣe fún Ẹ ọkọ. mọ nǹkan tẹ́ máa ń ṣe fún ọ. Ọ̀gá ẹ mọ nǹkan tí ẹ máa ń ṣe fún ọkọ ẹ ní gbogbo ìgbà ló máa ń Why bínú. are you continue doing Kí it? ló dé tẹ́ ẹ ti ń ṣe fún tí ò jákulẹ̀? Kí àlàáfíà kó jọba. Why are you continue doing those things that you make Kí ló dé tẹ́ ẹ ti ń ṣe tí ẹ gbé ọwọ́ kúrò nínú rẹ̀? Let peace reign. Jẹ́ kí àlàáfíà kó Stop wá. doing those things so that peace will be restored in that marriage. Stop láti fi ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe kí àlàáfíà kó You know jọba. what you did to your wife and she will be angry with you. Ẹ mọ nǹkan tẹ́ máa ń ṣe fún ìyàwó yìí tó máa ń bínú. But you purposely do it. Ẹ máa ń ṣe ni pé kí ló lè ṣẹlẹ̀? Stop doing it. The peace of God will come to that A ní marriage. pé ẹ̀jẹ̀ yọ ọwọ́ kúrò nínú ẹ máa rí wípé àlàáfíà Ọlọ́run máa wà nínú ìgbéyàwó náà. Let the peace of God reign in your heart. Jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó jọba nínú ìgbéyàwó wa. Apostles, they prayed and prayed for Àwọn churches. àpòsórí wọn gbàdúrà The peace of God to be with them. kí àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú wọn. Because the gathering of people that lack peace, Torí wípé àwọn gáàdì èèyàn tó kùnà. ìpéjọpọ̀ àwọn èèyàn, Ìpéjọpọ̀ àwọn èèyàn tó kùnà àlàáfíà. trouble will be in their midst. Ìṣòro ló wà níbẹ̀. Now somebody open the book of Jude. Jẹ́ kẹ́nìkan kó ṣí Jude Báíbù sí chapter ojú. 1 verse 2. As we conclude now. Mercy, peace, and love be yours in abundance. Hallelujah. He Hallelujah. said peace and what? Read it again. Mercy, He said mercy, peace, and love and love be yours in abundance. be yours in abundance, be multiplied. Jẹ́ kó pọ̀. Hallelujah. Ta ló ń ka Yorùbá? Kí àánú àti àlàáfíà Àti àlàáfíà àti ìfẹ́ àti ìfẹ́ kí ó máa bí sí i fún yín. kí ó máa ṣe kí ni? Kí ó máa bí sí fún yín. If it is not so, I pray Wọ́n gbàdúrà that mercy, peace, and joy, àánú àti love, both of them will be multiplied in your home. gbogbo ẹ̀ máa bí sí fún I say will multiply in your home. When there is no peace in your home, let me tell you, the devil is already at the door. Sani pé kò sí àlàáfíà nílé wa, èṣù ti wà lẹ́nu ọ̀nà. Amen. Amen. Don't let the devil take advantage in every query that came between you and your husband Ẹ or má your wife. jẹ́ wípé èṣù kó gbawájú fún gbogbo ìjà tó lè máa ṣẹlẹ̀ láàrin ìyàwó àti ọkọ tàbí ọkọ àti Anywhere two or three are fighting, níbi tí èèyàn méjì tàbí èèyàn mẹ́ta ti ń jà. the devil in their midst. Èṣù ti wà He's níbẹ̀, here ó ti dúró, ó ti wá jókòó. It's because you have not seen him. Torí pé ẹ̀ tí ì rí ni ó ti By wà the time níbẹ̀. the other one is drawing a stick, Nígbà tí eléyìí ti ń gbé pákó, the devil will tell the other one to go and carry cutlass. èṣù máa ti sọ fún ẹnìkejì kó lọ gbé àdá. You know the Bible say anywhere two or three are gathered in my name. Jesus say I am in their midst. Báìbù sọ fún mi pé níbi tí èèyàn méjì tàbí mẹ́ta wà mí náà mo ti wà ń bẹ̀. But anywhere two or three are gathered to fight, Sani pé ibi tí èèyàn méjì tàbí mẹ́ta tún wà tó ń jà. the devil is. Èṣù náà gan ti wà láàrin wọn. If you look very well, you will see the devil. Sani pé wò dáadáa máa ti rí pé èṣù náà ti wà Even níbẹ̀. those who does not read that, they say, "Hey, Sunio, hey, Sunio." Àwọn tó ń tí ká báìbù máa ti máa sọ wípé èṣù ló fà èṣù ló fà Because wọ́n. they know his work. Torí pé ọmọ iṣẹ́ ọwọ́ rẹ̀. He hate peace. Ó kórìíra àlàáfíà. He hate peace. Ó kórìíra àlàáfíà. He love trouble. Ó nífẹ̀ẹ́ sí That's ìṣòro. why when he was in heaven, Òun ló fà á nígbà tó wà lọ́rùn. he's causing trouble. Ó ń fa ìṣòro, ó ń fa wàhálà If you read the lọ́pọ̀lọpọ̀. book of Revelation, the Bible said there was fight in heaven. Ó ní báìbù sọ fún níwèé fi hàn ní wípé wàhálà wà ní ọ̀run ìjà ń And pọ̀ when lọ́run. they finally dethrone him, they throw Nígbà him tó down. ń le tó ń jáwọ́ sílẹ̀. He said, "Woe unto the earth Ó wá sọ pé ègbé ni fún àwọn tó wà and nínú all its inhabitants. àti gbogbo àwọn tó For wà the nínú devil rẹ̀. have come down to you Torí pé èṣù ti with sọ̀kalẹ̀ wá a sí great anger." pẹ̀lú ìbínú ńlá. So anywhere you see people are angry, they are fighting, no Àti peace. pé gbogbo bíi débi tẹ́ rí Devil ọ̀pọ̀ ń jà
is the èṣù ti psalmist. wà láàrin So wọn. don't give a place to the devil. Ẹ má fàyè sílẹ̀ fún Don't èṣù. give a place to a trouble, to anger. Ẹ má lọ fàyè sílẹ̀ fún èṣù tàbí sí ìbínú. Let peace Jẹ́ kí àlàáfíà reign in your heart. kó gbé nínú ayé rẹ. Try to make peace. Jẹ́ kí àlàáfíà kó máa Try gbé to nínú. make peace. Jẹ́ ká kọ́ wá ṣe máa ń gbé ìgbé ayé àlàáfíà. Some people will say, I will never greet him. Àwọn kan máa ń sọ wípé mi ò ní kí láyé mi. Mo máa ń gbọ́ pé àwọn ọkọ kan wọn ò kí ń jẹun tí wọ́n bá ń bínú sí ìyàwó wọn. Wọ́n ní àwọn ọkùnrin kan pé ìgbà tí wọ́n ń bínú sí àwọn ò kí ń jẹun. Ẹ wà, mi ò lè ṣe é. You are the one that bring the money Ìwọ ló gbé owó wá. and the woman cook for you. Ìyàwó náà wá dáná tán. You are now fighting. Ó wá sọ wípé mo You ń don't jà want to eat. pé mi ò ní jẹun. You are cheating yourself. Ń tọ́ra ẹ̀. Make peace and eat now. Hallelujah. You Hallelujah. know, to make peace is not easy. It's a sacrifice. Wọ́n It's ní a láti fi gbé sacrifice. ìgbé ayé àlàáfíà yẹ pé kó jẹ́ nu gbé ń wo ìrúbọ. There's a word someone will tell you. Instead of you to reply, Àwọn ọ̀rọ̀ kan wá tíyàn máa ń sọ fún yàn tá nígbà lè fi ìdáhùn sí. but you will sacrifice that Ẹ moment máa ti wá fílẹ̀ máa fi just for rúbọ. peace to what? Torí pé kí àlàáfíà kó jọba. To reign. Amen. Amen. Hallelujah. Hallelujah. Tell your neighbor, Ẹ sọ fún ẹni tó wà will lẹ́gbẹ̀ẹ́ you rẹ̀. be making peace now? Ẹgbẹ́ máa bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé àlàáfíà. Will you be making peace now? Ẹgbẹ́ máa bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé Will you be àlàáfíà. making peace now? Ẹgbẹ́ máa bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé Let the àlàáfíà. people around you where you are selling your market Jẹ́ káwọn tó wà níbi tẹ́ ń tajà rẹ̀ know that you are a woman of peace. kó mọ̀ wípé ẹ jẹ́ obìnrin alálàáfíà. Someone died somewhere. Ẹnìkan kú níbì kan. What they can use to describe the woman is the woman who caused people. Àwọn kan tó lè máa fi ẹjú rẹ ni pé ní báyìí ó máa ń ṣépè fún Obìnrin tó máa ń ṣépè fún. obìnrin tó máa ń ṣépè fún àwọn èèyàn ládùúgbò ni. Yes. Amen. Amen. Don't behave that way. Ẹ má jẹ́ ní bẹ́ẹ̀ rárá. Don't behave that way. Ẹ má jẹ́ ní bẹ́ẹ̀. In your shop, let people know that you are a peaceful person. Ká ní pé nínú ṣọ́ọ̀bù níbi tó ń tajà káwọn èèyàn mọ̀ wípé ẹ jẹ́ ní àlàáfíà. Don't be making trouble physically. Ẹ má máa jẹ́ wípé àwọn èèyàn gbọ́dọ̀ máa You can tajà make trouble in nítorí the spirit, holy trouble in the ẹ spirit. gbọ́dọ̀ lè máa jẹ́ ní tó máa. Tó máa ń fa wàhálà nínú ẹ̀mí. And if you are anywhere, let the devil know that you Nígbà ẹ̀mọ̀ are. ẹ̀wà níbi kan tí èṣù lè mọ̀ wípé àyàn báyìí. Let the witches and wizards know that someone is here. Jẹ́ ká àjẹ́ àti oṣogbo mọ̀ wípé ẹnìkan ti wà láàdúgbò nípa ti ẹ̀mí. And if you can't make peace physically, you can't make trouble in the spirit. Sáré pé ẹ̀ lè gbé ìgbé ayé àlàáfíà ní ojúkorojú ẹ̀ lè jẹ́ ni tó máa ń fà wàhálà nínú ẹ̀mí. Amen. Amen. Because when you are trying to make peace, your spirit will be at rest. Sáré pé ẹ wá jẹ́ ni tó máa ń gbé ìgbé ayé àlàáfíà ìgbé ayé ẹ̀mí rẹ̀ ó máa jẹ́ ni tó rẹ̀ rẹ̀. And power will be in Tó you. máa agbára máa wà I nínú rẹ̀. decree upon the life of Wọ́n somebody gbàdúrà sí ayé that ẹ̀kọ́. Jesus, the Prince of Peace, Ṣé Ọlọ́run tó jẹ́ ọba alẹ́ will be àlàáfíà? in your home in the name of Jesus. Ní orúkọ He will be in your home in the name of Jesus. He will be in your home in the name of Jesus. So your life cannot see a real peace if you are not receive Jesus into your life. Ayé wa kò ní gbà láfíà tòótọ́ nígbà tí a ti gba Ọlọ́run gbọ́. Rise up. Ẹ dìde lórí ẹ̀sìn mi. Can you put your right hand upon your chest? Ṣé lè gbé ọwọ́ ọ̀tún rẹ sórí àyà rẹ? If you are here today, Sáré pé wà mí báyìí ní òwúrọ̀ you yìí. want peace in your life. Ẹ fẹ́ kí àlàáfíà kó You jọba nínú want ayé Jesus rẹ. to reign in your heart. Ẹ fẹ́ kí Ọlọ́run kó jọba nínú ọkàn rẹ. Lay your right hand upon your Jẹ́ chest. kí ọwọ́ ọ̀tún rẹ kó wà You láyà want to rẹ. receive Him to your life today Ẹ fẹ́ gba Ọlọ́run sínú as ayé your rẹ. personal Lord and Ó Savior. jẹ́ nínú ìfaradà àti You want Him ìtòótọ́. to be the controller, Ẹ the fẹ́ chief kó máa of your life. ṣàkóso ayé rẹ gbogbo ayé rẹ. Begin to tell Him, Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. say Jesus. Sọ pé bàbá mi. Say Sọ Jesus. pé bàbá mi. Come into my life. Wọnú ayé mi. Wherever I've done Gbogbo ibi tí mo ti ṣe. against you, Tí mo ti kùnà rẹ. have mercy and forgive Olú me. àṣàánú fún mi. This morning, Ní òwúrọ̀ yìí. enter my life. Wọnú ayé mi. Be my personal Lord and Savior. Ẹni ìtọ́jú àti As from today, láti òní lọ. let me experience your Jẹ́ peace kí n máa kọ́ ìgbẹ̀gbẹ̀ ayé in my life. nínú ayé mi. In the name of Jesus. Ọjọ́ sẹ́kẹ̀sẹ̀. Begin to say it. Begin to say it. Sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Call him into your Ó life. yá pè sínú You ayé see, mi. I stand at the Ó door. ní kó wà ní ẹnu ọ̀nà. Anyone who open the door, Ẹnikẹ́ni tó ṣílẹ̀.
ilẹ̀kùn He ayé said, rẹ̀. I will enter Àwọlé wá. and I will sort with him.